Jesu Christi ti o se iyebiye julo ni mo nki gbogbo eyin omo Olorun kaakiri gbogbo ibi ti e tin gbo mi ni owuro yi alaafi Olorun Olodumare ki o wa pelu gbogbo yin amen yi ni Iwaasu ti Diocesan Ife se eto re eje ki a gbadura Oluwa eledan orun ohun aye adupe fun ore ofe kika ati gbigbo oro re eyi ti eyanda fun wa lojo oni ran wa lowo ki a le je olufe ati oluse oro re na je ki igbagbo wa ninu re le fun wa ni ayo ti aye wa nilo ni oruko Jesu Christi Oluwa wa amen koko oro wa fun Iwaasu yi oni mo pe ni igbagbo ninu Jesu nfun ni layo ese oro Olorun ti a ma gbeyewo lo wa ninu ireti Johanu ori ikerin ese adota John chapter 4 verse 50 Jesu wi fun pe ma ba ona re lo omo re ye okun na si gba oro ti Jesu so fun gbo o si lo ara ninu Oluwa bawo ni ayo eni to ni ibanuje ti po to nigbati o ba ri wi pe ibanuje ohun fo lo logan ara be ni ti okunrin olola yi ti o to Jesu wa fun imularada omo re to saisan de oju iku Jesu so fun pe ki o ma lo omo re ye o gbagbo o si lo pe ka fi arin yen oro yen mo fe ka fi si okan Jesu lo le re Jesu lo le re ko gba kankan lowo re ju wi pe oni ko ma lo le re omo re ye agbo wi pe okunrin na gbagbo o si lo lai si ye meji lai wo boya looto ni oro ti Jesu so tabi o toko ko beere fun ami pe ami wo ni mo fi ma mo wi pe omo na ti ye gbagbadura fun enikan ni owuro yi pe lodun yi 2023 awon omo re loruko Jesu won aye lodun yi o ni ri ku omo gege bi oro Olorun se fi ye wa ari wi pe ona jijin rere ni okunrin olola yi ti wa nitori wi pe ojo keji lo to pada si ile re nto de fun wa ni idaniloju bi pe ona jijin lo ti wa ni wi pe a ese ikeji le ni adota ibi ti aka yen oni nigba na ni o beere wakati ti o bere si ni san lowo won yen nigba to dele lo beere lowo won wakati ti omo na bere si ni san awon omo odo re wa da lo won si wi fun pe le ana yen ni wipe ki se lojo yen gangan lo dele le ana ni wakati keje ni iba na se kini o on lo fi sile mo fe ka se akiyesi awon kankan ninu aye arakunrin yi ona ko ji fun lati to Jesu wa fun isoro eyi to nla koja fun wahala eyi to wa waju re fun ibanuje eyi to deba ninu re ajure ona oji fun rara kurarun ko so wipo ti jiju nigba to ba ya mi o le lo sibe yen tabi mi o ni kan ti mo le gbe lo sibe ikeji lai tele okunrin na oro Jesu wo omo re san lona jijin rere so ko digba ti Jesu ba to wo nu ile wa ko digba ti a ba to ri ami tabi ta ba to ri awon kankan to le convince wa to le yi wa lokan pada pe ase ni oro Jesu Christi ase oni Jesu Christi na sinu aye re won to si na okunrin lowo ti o fi ti ibanuje re to fi di ayo ni wipe o gbagbo
pe ni to nto lo o le se kini o le se gege bi iko ati iriju Jesu Christi mo so sinu aye re lowuro yi wo mo Olorun to ngbo mi nibi kibi to wu ko le wa isoro tabi wahala ibanuje to nla koja yen ope loruko Jesu oni yo yori si oro re yo si dayo ara ninu Oluwa Igbagbo ninu Jesu lo mu ki opolopo ninu wa ma padanu ore ti Olorun fun ni lofe Igbagbo kosi ohun ti Igbagbo ni buru ti o le se ninu aye niyan Igbagbo nikan so lo fun ni layo Igbagbo nikan so lo mu ni buri isoro be eyan ba so wi pe Igbagbo lo mo ma gbe kakere kosi ni yo mo ma padanu ore Olorun yo padanu ise iyanu Olorun ta ran ti wi pe laarin awon ebi Jesu o na ni ise iyanu to tin se kakere lo ti suru lati se to fi ti arakunrin yi to fi se alaba pade re bi iwo na to ngbo mi loni iwo na to ngbo mi ni owuro yi bi o ba to tin gbo mi to ba ni ore ofe ni owuro yi to ba le gbagbo nikan ninu Jesu Christi loni iwo na wa ri ogo Olorun ninu ohun to nla koja ni iwo na wa ri ogo Olorun ninu ohun to nla koja ni bi Nigeria awa ta wa Nigeria omo Nigeria loni ta ba le ni gbagbo ninu Jesu Christi awon isoro awon ibanuje awon wahala to nde ba wa ni orilede yi a si di ayo a di ohun teni kokan wa ti an fi ogo fun Olorun fun ara ninu Oluwa Jesu to se arakunrin olola yi to se tarakunrin olola yi si wa sibe iwe beru ori ketala ese kejo fi dire mule pe Jesu okan na lana yen ni pe ko yi pada loni ati titi aye okan ni lana okan na ni loni be na ni yo si wa titi aye ai ni pekun eniyan le yi pada aye le yi pada ohun ta da sinu aye le yi pada sugbon Jesu ko ni yi pada laye ko ni yi pada okan na ni so nitori na ti wo na ba to wa loni temi na ba to lo loni pelu igbagbo odi dandan ke oro wa ke oro ti e oro temi na ko di ayo Oluwa ni kin beere lowo re ni owuro yi iwo to ngbo mi pe kini ohun to nfun o ni ibanuje ninu aye re kini ohun to nfun o ni ibanuje ninu aye re mi o mo sugbon o le je boya o lowo lowo o le je pe boya o lowo lowo o le je pe boya aisan ni lojojumo ti e fi gba kan gbadun o le je pe boya awon omo re o ti ro gbogbo to ro le won lori dorilede Nigeria ti ri ko si ise leyin to ti jade university iwo na lo tun bo koda o tun gbe yawo pe o ba gbe yawo boya kan ma yato koda elomin ran omo e lo titi ta lo fi gba doctorate degree pe boya to ba se na boya yen ni omo na ti tun wa pari ejo fi digbodi ninu ile kilode to fi gba gbogbe igbagbo ko fi gbe to Jesu Christi lo a si so oro re a so ibanuje to ni yen a so di kini o a so di ayo boya lenu nse awon elegbe re ti won ti lo awon elegbe re won ti saju re won ti fun won ni promotion won ti gbe won ga sugbon won si wa loju kan awon omo se eyi to mo gba ti won de si office awon na wa di oga re lenu se nko bi lenu se nko o ti wo se ni ti ati le lodun 15 sugbon sibe o si wa loju kan boya reverend boya kanon o ti de ajikin awon tan de ni odun 5 odun 6 odun 7 odun 10 won ti de ajikin wo ma be mo banuje fi gbagbo to Jesu Christi lo yo se kini o yo si so oro re dayo gbo ohun ti we peteru kini ori 5 ese keje gbo ohun to so o ni e ma ko gbogbo aniyan yin le e ma ko gbogbo aniyan yin le yen le Jesu Christi ohun yo ko le ko ohun to wo yo ko le je aniyan re ranti pe oro Olorun so fun pe ni ka ma saniyan ohun ko ohun ta o je tabi ohun ta o mu tabi ohun ta fi bura
oni ka ma saniyan ohun kun ta o je kin da niyan re loni ki lo mu kinikan kin da niyan re loni to nfa ibanuje ti o je ko ni ti o je ko ni ayo to ati to ye igbagbo gbe lo ba Jesu loni tori igbagbo ninu Jesu o nikan soso lo nfun ni layo o nikan so lo nfun ni ni isegun o nikan so lo nfun ni lokan bale iba se wi pe gbogbo a ta pira wa ni kristeni a ni igbagbo ninu Jesu Kristi ni a ni ma damu a ni ma tori oke kan bo sori oke kan ijo kan bo si ijo kan a ni tori e kuro ninu igbagbo bo sinu iborisa nitori wi pe Jesu igbagbo ninu Jesu nikan soso un lo le fun ni nikini o lo le fun ni layo inu enikan so lati le ri ayo oro olorun so fun wa wi pe oni ni waju olorun oni ni waju oluwa ni ekunrere ayo wa torun po ni olorun fun ni ni ayo sugbon ka to le ni ekunrere ayo yen agbodo ni igbagbo ninu re agbodo ni igbagbo ninu re agbodo gbagbo bi pe yes o le se nitori wi pe ko so nkohun to soro fun oluwa nitori na ohun gbogbo ni Jesu oba le se ohun gbogbo ni Jesu oba le se ko ti se nkan to wa ninu aye yi ti Jesu le se o si n gbe laarin ijo re o si n gbe laarin ijo re to ba ni igbagbo ninu uruko Jesu to ti jowo aye re fun to ti di omo Olorun inu ijo to wa yen o le soro re dayo ninu ijo to wa yen inu pejopo to nlo yen o le soro re dayo o need ati mo sakakire o nidi ati mo sakakire wo ona jijin rere tarakunrin ti wa o si ria ibanuje re o si di ayo lo ni mo gbadura gbogbo enikeni to nla ibanuje kan tabi omuran koja tori po gbagbo ninu Jesu Kristi ibanuje na a di ayo wahala na a di simi fun be ni yori ni uruko Jesu Kristi oluwa wa eje ki agbadura oluwa gbe yin ga dupe lowo yin nitori pe tutun oran imo orna oro ifokanbale imokanle oro itunu eti tunran sinu aye wa loni agbagbo ori ofe ta fi ni igbagbo ninu Jesu Kristi ti ayo wa yo fi kun ti ayo wa yo fi kun ninu re loni ni uruko Jesu Kristi ulo aran si wa ulo ayonda re fun wa a o ma dupe a o si ma yan ni uruko Jesu Kristi oluwa wa Ami, uruko Jesu. No, John, me,